atuni olonni ade ni atuni olonni apani ajini olonni apani ajini olonni odaku paku olonni amani seni olonni amani seni olonni amani seni olonni abalowo lowo olonni bedani lari olonni bedani lari olonni bedani lari olonni bedani lari olonni ade ni atuni olonni ade ni atuni olonni apani ajini olonni apani ajini olonni odaku paku olonni amani seni olonni amani seni olonni amani seni olonni amani seni olonni adani keni olonni adani keni olonni alewi le se olonni ale se lewi olonni bodo kiki to dara julo tolorun wa lo se allah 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 la ilaha illallah la ilaha illallah la ilaha illallah bobo kiki tolonni bobo riki tolonni ataiya tulela itawa oje la wanwa itawa omu la wanwa kawa ma pade akoba kawa ma pade adaba kawa ma kele sulona kawa ma bile subele olorun e fi wa bori ogun oluwa e fi wa bori wa e ma je ki won o bori wa e ma je kogun o bori wa olorun e fi wa bori ogun e ma je kogun o bori wa oluwa e fi wa bori wa e ma je ki won o bori wa awon afi aje ma fe kayo oluwa e fi wa bori wa awon afi lo ma fe kade awon afi se ma fe kani awon afi sun ma fe kaji awon afi se ma fe kani awon afi lo ma fe kade oda to nse bi ore wa ore to nse bi ota wa ore to nse bi ota wa oda to nse bi ore wa awon ni lara eda nko awon alabosi eda nko awon alaroga eda nko afoju fe ni mama denu oluwa e fi wa bori ogun e ma je kogun o bori wa oluwa e fi wa bori wa e ma je ki won o bori wa awon afi se ma fe ka ni awon afi lo ma fe ka de awon kan de n se lara awon kan de n dide wa se bi su dai ni jotia se bi su dai ni jotia se bi su dai ni jotia ni gbogbo ilu badan wa se bi su dai ni jotia ani su dai ni jotia samusi dini oni tu samusi dini ko ni fo samusi dini ko ni wo lasiko baba khalifa lasiko taji waidi lasiko taji fatayi lasiko taji ramani lasiko taji taufiki lasiko ti taju dini ani sudai oni fo ani sudai oni wo ani sudai oni pin ani sudai oni fo ani sudai oni tu ani sudai oni pin gbogbo yi
ilu badan ti a ni gbogbo ilu badan ti a se bisu dai ni jo ti a bisu dai ni jo ti a samusi dini ni jo ti a ni gbogbo ilu badan wa e gbo bawo lawon awori e gbo bawo lawon awori tori pe ni ilu badan ti a samusi dini ni jo ti a samusi dini loga wa samusi dini baba mi samusi dini baba mi sona mi sana baba mi ijebu igbo nsonu wa ijebu igbo nsonu wa omo sona gan le mi gan tori sona ni baba mi ijebu igbo nsonu wa samusi dini ni ran wa samusi dini ni ran wa samusi dini le je wa samusi dini le je wa samusi dini le je wa musiba ngbo iwo nko samusi dini le mi nse samusi dini ni won se samusi dini la wa nse ani su dai oni tu ani su dai oni fo bo wala nabi muhammad bo wala nabi muhammad bo wala nabi muhammad wani su dai oni fo olorun ma ja manira won lo gede yi manira olorun e ma ja manira wani le alagan igbona igbona oni wole wa ipaju oni wole wa ipoma oni wole wa ipaya oni wole wa aransi oni wole wa apeda oni wole wa abilu oni wole wa aisan oni wole wa o ya ba nte wo adura o de ba nsa mi e dada o ta o je la wa nwa o ta wa o mu la wa nwa o ya ba nte wo adura ko de ba nsa mi e dada ko de ba nsa mi e dada e fowo adura sile o e fowo adura sile o e sa ti sami adura ko de ba nsa mi e dada ani su dai oni tu ani su dai oni fo bo wala nabi muhammad lasiko baba alifa lasiko waji waidi lasiko waji fatayi lasiko waji amani lasiko waji taufiki lasiko titajudini ani su dai oni tu ani su dai oni fo won wa kọlọrun ma jasin won wa kọlọrun ma jasin won wa ka ma tele won wa woran kọlọrun ma jasin won ala la ilaha illallah jo so pe back to center ori buruku back to center ori buruku ba se ma lo nanu adu abere nanu ibi azikiri adu ati bere ka to wa wonu azikiri lo sa so pe back to center ori buruku back to center ori buruku ori buruku lo pe lede badan ti a back to center ori buruku back to center ori onile raye wo kadara mi onile raye wo kadara mi bato senda ori buruku bato senda ori buruku onile raye wo kadara mi o onile raye wo kadara mi ibanu je aye koni ba mi gbe ibanu je aye koni ba mi gbe ẹkún pẹ̀lú òṣè kò ní jẹ́ tèmi. ẹkún pẹ̀lú òṣè kò ní jẹ́ tèmi. bá a tó sẹ́ńdà tá a sí wọn lẹ́yìn. bá a tó sẹ́ńdà orí burúkú. bá a tó sẹ́ńdà tàkà yẹn dànù sẹ́. bá a tó sẹ́ńdà orí burúkú. onílé ráyè wọ kádàrá mi o. onílé ráyè wọ kádàrá mi. ìbànújẹ ayé kò ní bá mi gbé mọ. ìbànújẹ ayé kò ní bá mi gbé mọ. ẹkún pẹ̀lú òṣè kò ní jẹ́ tèmi. ẹkún pẹ̀lú òṣè kò ní jẹ́ tèmi. bá a
to senda oriburuku Oni le raye wo kadara mi Oni le raye wo kadara mi Ibanuje aye ko ni ba mi gbe Ibanuje aye ko ni ba mi gbe Ekun pelu o se ko ni je temi Ekun pelu o se ko ni je temi Ibanuje aye ko ni ba mi gbe Ibanuje aye Alaji taju ekun pelu o se ko ni je temi Aji la wali ibanuje aye ko ni bayin gbe ibanuje aye ko ni bayin gbe ekun pelu o se ko ni je teyin ekun pelu o se ko ni je teyin lojo to mi okun ba gbanu abo lojo to mi okun ba gbanu abo lekun ota mi a to le pin lekun ota mi a to le pin lojo ta tele wo ba koju orun Alaji taju e fowo sile Alaji taju e fowo sile Aji vatai ma fun mi lowo Aji vatai ma fun wa lowo Baba ode gbola e fowo sile Baba ode gbola e fowo sile President ma fun mi lowo President ma fun wa lowo Ibanuje aye ko ni bayin gbe Ibanuje aye ko ni bayin gbe Ekun pelu o se ko ni je ta wa Ekun pelu o se ko ni je ta wa Lojo to mi okun ba gbanu abo otide Lojo to mi owo atele tele ni Lojo to mi okun ba gbanu abo Lojo to mi okun ba gbanu abo Lekun ota temi a to le pin Lekun ota mi a to le pin Lojo ta tele wo ba koju orun Lojo ta tele wo ba koju orun Lọ́wọ́ ọ̀tá mi á tó tẹ̀mí o. Lọ́wọ́ ọ̀tá mi á tó tẹ̀mí. Odìjọ́ tá pẹ̀rẹ́ bá wọnú odò. Odìjọ́ tá pẹ̀rẹ́ bá wọnú odò. Babaládo odò wọ́n ti mówó wá. Babaládo odò wọ́n ti mówó wá. Jíba táyì wọ́n fún wa lówó. Ajíba táyì wọ́n fún wa lówó. Lọ́lá Muhammad ẹ̀mí yìí agùn. Lọ́lá Muhammad ẹ̀mí yìí agùn. Sùdáyò ní ìtura tọwọ́ mi. Sùdáyò ní ìtura tọwọ́ mi. Sọ pé Sùdáyì kò ní fọ́ látọwọ́ èmi. Sùdáyì kò ní fọ́ látọwọ́ èmi. Lásìkò wáyídì tèmi àdẹ̀dá. Lásìkò wáyídì tèmi àdẹ̀dá. Aláwùsá àti Adáni wáyé. Aláwùsá àti Adáni wáyé. Àríwájú ẹ̀yìn àmì ní mọ̀lá. Àríwájú ẹ̀yìn àmì ní mọ̀lá. Mo fẹ́ wọ́n mi sí ẹ̀ẹ́dá mi o. Bàbá Ọ̀dẹ́gbọ́lá wọ́n ti mówó dé. Bàbá Ọ̀dẹ́gbọ́lá wọ́n ti mówó dé. Owó Ọ̀dẹ́gbọ́lá kò ṣeé fi sílẹ̀. Owó Ọ̀dẹ́gbọ́lá kò ṣeé fi sílẹ̀. Àpò ẹgbẹ́ ẹbí ni mo kọ́ fi sí. Àpò ẹgbẹ́ ẹbí ni mo kọ́ fi sí. Àpótí ṣòkòtò ló máa lọ kẹ́yìn o. Àpótí ṣòkòtò ló máa lọ kẹ́yìn. Aláwùsá àti Adáni wáyé. Aláwùsá àti Adáni wáyé. Àríwájú rẹ̀yìn àmì ní mọ̀lá. Àríwájú rẹ̀yìn àmì ní mọ̀lá. Mo fẹ́ wọ́n mi sí ẹ̀ẹ́dá mi o. Mo fẹ́ wọ́n mi sí ẹ̀ẹ́dá mi. Ire ayọ̀ mi tó sápá mọ́. Ire ayọ̀ mi tó sápá mọ́. Ọlọ́run jẹ́ kó rí ọ̀nà dọ́dọ̀ mi o. Ọlọ́run jẹ́ kó rí ọ̀nà dọ́dọ̀ mi ni. Àgbégidì iná títí yìí ti jẹ́. Àgbégidì iná. Ẹ bá mi bí wọ́n. Àgbégidì iná títí yìí ti jẹ́. Àgbégidì iná títí yìí ti jẹ́. Kọ́kọ́rọ́ ọ̀la mi kò sí lọ́dọ̀ rẹ̀. Kọ́kọ́rọ́ ọ̀la mi kò sí lọ́dọ̀ rẹ̀. Àgbégidì iná títí wọ́n ti jẹ́ náà. Àgbégidì iná títí wọ́n ti jẹ́. Àgbégidì iná kí mo ṣe fún yín. Àgbégidì iná kí mo ṣe fún yín. Kọ́kọ́rọ́ ọ̀la mi kò sí lọ́dọ̀ rẹ̀. Kọ́kọ́rọ́ ọ̀la mi kò sí lọ́dọ̀ rẹ̀. Ya Fatahu tó ní kọ́kọ́rọ́. Ya Fatahu tó ní kọ́kọ́rọ́.
ya ga ni yu to lo wo lowo ole mi ore ru alawo le baba so tere ru alawo le mama so tere ru alawo le oba da ko ada bo ni aso yu aso ma se bo won ni aso jo aso da alawo ni aso ye aso ru alawo ni owo waju aye alawo ni owo aye aye la alawo ni alagbara giga lo lowo mi alawo ajade atude alorun atude ajade oba mo se mo se olawo mo se mo se mo se tani obi mi alagbara giga olowo ni oba kene kene olowo ni owo lo fe ni olowo ni omo lo fe bi se bo won ni ile lo fe ko olowo ni moto lo fe ra olowo ni abani ise lo olowo ni abani ise lo olowo mi oba mo sa se olowo wa oba yin ni sa se owo won ni oba bura mo se se bo won ni oba yin so bo se se bo won ni sabu o ma ba se mo so alagbara giga ni ala ala la ala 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 wo me la ala ala oba alagbara giga ni ale awalu ala wo ni ale ja baru ala wo ni sole ja lale ala wo ni wale ke ra me ala wo ni jala ja lalu ala wo ni alagbara giga je da ni oba kane kane ala wo ni ala wo se wu amedi olawo se wu amedi olawo dago jule dage sagbo ko se gaga la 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 Koniwana Ale jo pale ori osi Awala pale amawane Baba wa ti awe baba ti de Oni le gbo wale Koniwana pale jo gbo wale Koni mo si awa ta gbo wale amawane Baba ti awe baba ti de Baba ti de Oni le gbo wale Koniwana Bale jo pa wale koni mo si o awa ta npa wale ka ma ma ni ra ti awi baba ti le boni le pa wale koni wona bale jo pa wale koni mo si o awa ta npa wale ka ma ma ni ra baba ali bade tola tola aji wa ri re te ya ti ma o baba ali bade kama mane ra baba ti awi baba ti le oni le pa wale oni wala bale jo pa wale oni mo si awa ta pa wale kama mane ra olohun mo pa yin ko to gbogbo arun ma fi kan de wa sati ama bode osan lo baba wa ti awi baba ti le boni le pa wale koni wala bale jo pa wale koni mo si awa ta pa wale ka ma ma ni aji wa idi ni baba eni ta fun le ja ti o yan o bi yan ju to ju e ja o ti na o ni ba je e ti tun ta wa se baba ti awi baba ti le boni le pa wale koni wala bale jo pa wale koni mo si awa ta pa wale ta ma ma ni olorun lo so pe kemi abe alai ni be ma
ti de o ni le pa wale ko ni wa na o si o baba ali vani baba re oba ninu awon oni afa gba to bori afa ti di ojo aye ka ma ma ni ra baba ti awi baba ti de o ni le pa wale ko ni wa na alagiri eda fiku sere ologada to ba ti badu ti ba gori e lo izora baba wa ti awi baba ti de koni le pa wale koni wana bale do pa wale koni mo si awa dan pa wale ka mama ni dandan ni kojo mi omo ti mo bi baba ogo emi ogo ma mi ogbodo omo ti o bajo mi iya eni ebi baba ti awi baba ti de koni le pa wale koni wana bale do pa wale koni mo si awa dan pa wale ka mama ni ra olomo mu wa gbogbo ojo ejo e ma sami e dada o ma fa wa fa wa mu ni o amen olorun ma ji o ran won ni temi ni tara amen a ji wa ide omo ba diru olorun ma mu hi o amen ma fa yin fa mu ni o amen o ma ra aye won lenu meji won ni se bi awi fun o gbo ni amen baba ali fa o baba amole amen o baba ali fa o lanu meji wa ni se baba re fo ko ba ni ali ba ko ni de kun lola o amen eh bo ni de kun lola amen gbogbo nte ri tinu eundun ko ni de kun lola kawole ri ifese jale koni wonu aye won amen koni wonu aye amen amen o amen o amen o ifese jale tafi lo gbogbo aye yi don ji wa idi ma je ba won ke amen bolo kosi kosi ma je ba won wi amen eh igbe ko sowo mo ko sala fi ama ma je ba won ke o ale ba ma je ba won ke amen o ma je ba won ke amen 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 yo ebe ko so ko za la via aliva farade yin olorun amen farade yin olorun amen bogede ba ti pa tinu e ade farade yin olorun farade yin olorun taya toma farade yin olorun baba aliva farade taya tomo yin fara re yin amen o bogede tinu e ade farade yin olorun ejo ma so fun won pe ma je terisi amen baba ali pa ma je foriko amen won yin igun terisi lo fi pa lori ma je terisi amen ma je foriko amen eruwa ala taye disile se awon gangan na fun mi
o ke san ni fi apo eru wa amen o aji wa idi ma je bori amen o eru wa ala taye di sile o da so ko lon ra gabo mi olorun amen da gun bi so eso mi amen ogun wa ni waju ogun wa leyin ragabo mi olorun amen o ragabo mi olorun late ni lo o ragabo mi olorun emi pelu omo ragabo mi olorun komo taya ragabo mi olorun amen o ogun wa leyin ragabo mi lagori ya kun lila fi baba wa gba modi lati se gala jable wa idi badu dinu temi to ko e alaafia tinu emi tinu okan tinu ara olon ba wa lekun e fun wa lagori ja kun rasul mi na nfusi kun aba abdu aishi wa su mi se na olon da alifa awon fe ri fa in ta wallahu fa qul hasbi allah la ilaha illa huwa eja kalila fi dele bismillahir rahmanir rahim lila fi quraish إلى فين إلى تاسيتا يوسف فليعبدوا رب البيت الذي أتاهم من جوع وآمنوا من عوف أفا وسيو ميسون أولوندا بابا ان بي ني ايتيبو سبحان الله وليام دليلا الله الله أكبر Alo da bire Alo da bire o Ninu gogo alagbara laye Alo da bire Oluwa zobo akiri fadura pamile ọpẹ́ni fún ọlọ́run náà. ẹjẹ́ wa dé ọpẹ́ wa náà ládé lẹ́lẹ́kẹta tó bá yẹ pé lóòótọ́ aláyọ̀ ní ẹ oṣì dé bí oṣì fẹ́ rí ayọ̀ oṣì fẹ́ rí ayọ̀ mú lọ sílé bá ń gbé ọlọ́run náà tó bí ó ìgbé ọlọ́run tó bí yẹn òrin lẹ̀ dáadáa àkọ́kọ́ lórí yẹn bọ́lá ń bá kádàrá pépo bá wa rí ẹlẹ́ẹ̀kejì bá ń pariwo orúkọ ọlọ́run dáadáa sẹ́ àmìjí ọlọ́run máa ń fún ọ ní kálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni èyí tó fún ìjọ ṣàmṣùdínà lè ṣèlérí mi òun náà ni ì máa gbé ọlọ́run tóbi
bọ́lá ń bá wá gádàrá pé kó máa bẹ láàrin wa ẹlẹ́ẹ̀kẹta leléyìí ó dáa kó o má mísì ẹ̀ ó mọ̀ pá lọ́yọ̀ ní oṣù fẹ́ káyọ̀ yẹn máa lọ bẹ́ẹ̀ bá ń gbé ọlọ́run náà tó bí ó. A kí ọlọ́run ayé ànábìwá mahama bàbá wa alimaru ohun fọdí lọ́tún ṣéyìn abdulhamid àwẹ̀dá ọlọ́run gbèmí ayò gbọ́rọ́ ọlọ́run dákun bá akẹ́wọ̀n lálùkìyàmọ̀ ọlọ́láìlà ìlọ́lọ́ ọlọ́lùkùrọ̀ hánilkẹ́rì a kí gbogbo àwọn àgbàlagbà tí wọ́n ti dé látòrí bàbá wa tí wọ́n jẹ́ khalifa wa bàbá wa fọdí lọ́tún ṣéyìn alhaj abdulwahid adiobadurudin tèmítọ́pẹ́ akí bàbá ọlọ́run bá dúró tì yín eléyìí ò ní jáṣe mọ fún yín abarakala ní mahama bákan náà akí bàbá wa tí wọ́n jẹ́ national president bàbá wa alhaji wa abdulrahman agbófúnjà ọlọ́run ní já wẹ̀yìn náà tì láéláé ọba tó ti ń bá yín tó báyìí ọlọ́run ní jẹ́wọ́ padà dàrú ọlọ́láìlà ìlọ́lọ́ akí bàbá wa the national secretary general fún gbogbo sudan ti lótokò tán ánì wà kárí án fọdí láti lọ ustaz alhaj abdulfatah muhammadu awal ọlọ́run gbèmí akí ẹ̀yin náà ọlọ́run bá dúró tì yín ọlọ́láìlà ìlọ́lọ́ bákan náà akí bàbá wa tí wọ́n jẹ́ national treasurer fún gbogbo ìjọ sudan ti lótokò akí bàbá wa náà alhaj wa muhammadu tajudeen agbógun lórí ọlọ́run níjọ́ bàjẹ́ bàbá wa tí wọ́n jẹ́ national financial secretary alhaji wa ibrahim animashaun akí ẹ̀yin náà ọlọ́run níjẹ́ kẹ́tọ́ náà ó dàrú mọ́ yín lọ́wọ́ ọlọ́láìlà ìlọ́lọ́ bàbá wa maulana fọdí lọ́tún sheikh muhammadu taufik akọni ọdọ́gbọ́lá ọ̀tọ̀làgbà bàbá wa ní ṣàṣà ọlọ́run má jẹ́ àwọn ayé ti láéláé ọlọ́láìlà ìlọ́lọ́ ọlọ́ alukur'an kẹ́rì gbogbo àwọn bàbá nẹ́ẹ̀kì tí wọ́n kù ẹ dẹ́kun mo fi bàbá wa tí wọ́n jẹ́ bàbá wa láti yewa bàbá nẹ́ẹ̀kì yewa bàbá nẹ́ẹ̀kì ìbàdàn bàbá nẹ́ẹ̀kì káàkiri àti ìbàdàn tíya a fi kí gbogbo àwọn bàbá nẹ́ẹ̀kì tó kù ní agbo ọlọ́run níjẹ́ tó náà ó dàrú mọ́ yín lọ́wọ́ ọlọ́láìlà ìlọ́lọ́ ọlọ́ alukur'an kẹ́rì ọlọ́láìlà ìlọ́lọ́ ẹkú ara fẹ́ra kù ẹ bá rí bó ṣe rí ní ìta ṣe tó kọjá adẹ̀tú ti rí ibi tá a wà lọ́dún yìí ìyẹn náà ni kálukú wa kí kálukú wa náà máa ronú lórí ẹ̀ bá a bá dẹ̀ ní ó ṣeé ṣe ká má dọ̀la bá a bá dẹ̀ di alẹ́ ó ṣeé ṣe ká má dòórọ̀ gbogbo àwọn neck officials akínyìn ẹkú ara fẹ́ra kù àwa kíra wa náà pé akú ara fẹ́ra kù bàbá wa kíṣọlá ọlọ́run dákun bá akẹ́ ọlọ́lùkìyàmọ̀ gbogbo àwọn zona missionaries pátá akí gbogbo yín zona missionary wa láti ṣàṣà tí wọ́n jẹ́ chairman fún gbogbo national council of zona missionary bàbá maulana muhammadu taufik akọni ọdẹgbẹlẹ ọtọlàgbà akí wọn bàbá wa ní agége ní ìsìn bàbá wa zikirullah abubakar àwọn bàbá wa lágége nìyẹn akí àwọn náà akí gbogbo àwọn bàbá wa ní ìgbẹ̀sà ní ìsìn bàbá wa muhammadu mutí ọláyẹmí akí àwọn náà ọlọ́run bá dúró tì yín ọlọ́láìlà ìlọ́lọ́ ọlọ́ alukur'an kẹ́rì ọlọ́lá ọlọ́wọ́lá kùwọ́tà ẹ dẹ́kun gbogbo ẹ̀yin bàbá bàbá tó yẹ kí a máa kí mò ń wojú aago mo rí pé àsìkò ti ń lọ púpọ̀ ètò tá a sì fẹ́ ṣe sì pọ̀ akí gbogbo ẹ̀yin zona missionary akí gbogbo àwọn missionaries pátá gbogbo akí gbogbo àwọn elétò àwọn national amira wa akí àwọn náà akí àwọn national guide akí àwọn náà national working committee akí àwọn náà national alásìkiri akí àwọn náà national business committee akí wọn ọlọ́run bá akí gbogbo wa àwa akí gbogbo òjò ọlọ́kùnrin àti lóbìnrin àlàáfíà ọlọ́run oore àjẹǹjẹtọ ọlọ́run ọlọ́run jọ máa bẹ́ni kọ̀ọ̀kan wa èyí tá à ń ṣe lálẹ́ yìí ọlọ́run máa ṣe é ní àṣemọ fún wa ọlọ́láìlà ìlọ́lọ́ láì ní gbára wa ní àkókò
lo si di eto ni kia kia a da gbongbon lo si oda won baba ti won je national president fun ijo Shamsuddin al-Islami ti le toko lati se adua ibere fun wa ana ni al-Haji wa Abdurrahman agbofuja awon ni won se adua ibere isijo ko for di lati Sheikh Abdulhamid Aweda Olorun gbe mi foundation ta leyi gbogbo bi won ba se ba bere Olorun ba mu lole ase bismillah بسم الله الرحمن الرحيم والحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا صراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين كاشي أفهم فهم الله با سبحان الله والحمد لله ولا إله إلا الله الله أكبر الله أكبر الله أكبر ولا حول ولا قوة إلا بالله بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا صراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين Olorun alaye alagbara lori ohun gbogbo oba lana oba loni oba lola oba titi aye oba to tin be ki aye to ma jaye nigba ta aye jaye olorun oba ni aye o si jaye mo yo wa be lori alifa re adupe fun olorun oba atun dupe fun olorun oba atun dupe fun olorun oba oba awo loba na oba ti adajo le lowo ti abe wa bi bayi loni to si gba fun wa ta ri ajalu aburu kankan ti gbogbo ajade le pelu bismillah ta wa de bi pelu alhamdulillah adupe fun olorun oba na o ki olorun ba ma sa gbo pe wa na gbogbo ohun to nbe lori ile aye yi to mi ati to mi adupe fun olorun yi to nbe nsamo yi to mi ati to mi adupe fun olorun oba yi to nbe lofunrun fun yi ta mo to mi ati to mi adupe fun olorun oba o ki olorun ba ma sa gbo pe wa na ko lo ma sa so gbo wa na yi ta se loni ma se la se mu fun wa akala la ila illa allah awa fas ko ran ti asuwaju rere anabi muhammad sallallahu alaihi wasallam yi ke ato la ko lo ba anabi muhammad atawon aya won atawon omo won atawon sahaba won atawon to ba tele gege bi muhammad sese sallallahu alaihi wasallam bi ati to olodun jo be fe ni kokun ana bakala la ilaha illallah kolon ba alekun ke fu anabi muhammad kolon ba alekun ke fu anabi muhammad kolon ba alekun ke fu anabi muhammad awa fas ko yin ati oludajo isile kakiri gbogbo agbala aye ti won ti jupe olodun ba alhaji wa sheikh abramedi aweda Dr. Ayogbaro ko si ebo ko sogun ko sagbere Olorun ba lekun ke fun won e do le wa laye ko ma nese gbogbo iju won ko se lese yi to se si won lorun oba tin dariji ni ma se ba dariji won abijoro to daraju ma se ba fun won sibe kuli fu Allah meta ko Olorun ba mu lade ba won bismillahir rahmanir rahim kuli fu Allah wa Allahu samad lam yalid wa lam yulad wa lam yakun lahu kufuwan بسم الله الرحمن الرحيم قل هو الله احد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا احد بسم الله الرحمن الرحيم قل هو الله احد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا احد gbogbo awon to tun lo ninu jo Sams Islami misili atanda lawan be lo lodo adio akisola gbogbo awon to ti lo nujo samson lokunrin ati lobirin kulifu adawo kan fa wona bismillahir rahmanir rahim
قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا awon yawo ti orudajo ifi sile olorun ba do ti won o awon omo ti won fi sile olorun ba do ti won o awon ebi ti won fi sile olorun ba do ti won o awon ajo samson islami ti won fi sile olorun ma se do ti wa o bakala la ilaha illallah bakala la ilaha illallah adura na wa pada sodo arole sheki wa wahid badruddin temi to pe olorun oba to n duro ti ni e ba duro ti won o e ma fi won sile ni gbakan aye adura temi n se fun won ni gbagbogbo o ni alaafia nitori pe igba ti alaafia wa le yan lo le yan bo alaafia te fun won tona te olorun ba ni won lo si olorun ba le kun alaafia fun won ma fi won sile ni gbakan aye atalo atabo kolo ma ba pa mo to ba ti di kolo ko ma ba won di to ba ti tu kolo ko ma ba won tu abo lori won lori aya lori omo lori ebi ti won na lori gbogbo jo samson islami ti won gbe ope lo loni ti won dari e olorun ma jo kan mo lowo o e ba sanu won emi gigun alaafia kese olorun ba jo gbe fun won bibo asiri olorun alaanu ni won anu olorun gagagagan anu olorun gagagagan anu olorun gagagagan ma se ba dale won leri ko lo mran won lowo ko chamona won bakala la ilaha illallah bakala fatiha bismillahir rahmanir rahim الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا صراطا مستقيما صراطا الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين أدعو أنا قد أصدر سكري و الحاج وفتاي لوان أولون بيمي أولون لوني كو شيشي أولون ما في سلا نبا كان يو يا تي توفان وانا شو أولون جوربي فين نو بقال الله لا إله إلا الله adura lọlọ soda kapo wa alhaji wa tajuddin agbogun lori oloye repete olorun ba sanu yin o bi ati to fawon ara soaju olorun jo be feyin na o kono ma fi sile nigba kan ye o adura lọlọ soda ani ma sanu dakun olorun ba mi sanu yin olorun ma fi sile nigba kan ye o bagala la ilaha illallah o wa dodo baba odebola olorun ba sanu yin baba dada ale na le nlo yin ale yin o ni buru ni sukun ni sukun aro ni sutosan ni sutale bakala la ilaha illallah bakala nabi odo olohun bakala ko nsi olohun bi ati to fun awon ara soju olohun jo be feyin na mo wa fun gbogbo mo wa fun baba wa ademefun mo ki gbogbo awon neck lati oke dele olohun bi ati to fun awon ara soju olohun jo be feyin na mo wa ki gbogbo awon sunna missiona lati oke dele yanyanya mo ki yin e ku res islam e ku wahala lojojumo ko te su ko ni reyin ko ni reyin le bakala la ilaha illallah gbogbo de ma se akoko ni alaafia ko lohun jogbo e feyin na asiki ko lohun jogbo e fun yin ko lo ma fi sile ni gbakan aye o wa ko mi o ribo awon mission patapata lati oke dele lohun lohun bi ati to fawon ra soju lohun jo ri be feyin na gbogbo awon admissioner awon akowe wa asesijo gbogbo awon to wa ni leto kankan awon balogun baba adini iya suna iya adini gbogbo yin laki gbogbo awon to mu ijo samson islami to n seto lori re loni olorun gbogbo yin la toro fun ododo commander wa gbogbo yin pata la toro fun gbogbo yin gadi omode ni olorun je ke dagba ni share bakala la ilaha illallah won ki awon obirin wa latoke dele lomode ati lagba bi ati to fun awon agbalagba na olorun jo be feyin na olorun je ka nation dada nitori pe ta ba ti si ogun na eyi pelu awon pelu yin na lajo si ogun na ko n si wo te rin rara ta ba ti de bayi ati ba n bam olorun asanu yin olorun ni fisile nigba kan aye ni sukun omo ni sukun omo ni sukun oko ni oni sukun ara yin bakala la ilaha illallah gbogbo en to n bere omo alaribaka olorun ajogun e fun yin gbogbo en to ti bi olorun ni fuku po omo yin gbogbo en to n be lori oyun olorun aso ilayo bakala la ilaha illallah bakala la ilaha illallah mo wa pada silu adodo ilu ti olorun ti gbe ojise dide bẹ́ẹ̀ ti gbé muhammad dìde sọlá àlàyé wàsálà ní gbòòrò mọ́kà ìlú adódo ọlọ́mọdé ó bàjẹ́ kọ́nọ́n bá paná adébọ̀ bẹ̀rẹ̀ kó gbé sínú muhammad ga ọlọ́run tó gbà fún anabi muhammad tó pẹ́bọ̀ mọ́kà rẹ̀ tó di ìlú ayọ̀ lónìí ìlú adódo ọlọ́jẹ́ kó di ìlú ayọ̀ bẹ́ẹ̀ kọ́nọ́n bá pẹ́bọ̀ bẹ̀rẹ̀ kẹrùn wá lọ́wọ́ kẹsàmọ̀nà wa bàkàlà láàhílà lẹ́lá àwa tó fún ìlú ọ̀tà dákun ìlú ọ̀tà iná kọ́nọ́n bá pẹ́bọ̀ bẹ̀rẹ̀ kọ́nọ́n ràn wá lọ́wọ́ àwa tó fún àwọn asáwùdí ní tẹ́gbẹ́ ìgbà gbogbo là ń lo ayé wọn yìí
ejo na dagun ma gboro lo be jo ma gboro lo be ko ma gboro lo be islam ma jo baje bagala la ilaha illallah bagala la ilaha illallah bagala la ilaha illallah gbogbo ita ran ti toro ati ita ran ti toro tolohun ti mu gbogbo re ona ma se ba mu lo sile ase bagala fatia arrahmanirrahim alhamdulillahi rabbil alamin arrahmanirrahim مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا صراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين أواك بدا سودو غوفنا وا نيبيل اوغون الهاج وا ابيكونلي اموسون awon lo ndari ogun bayi oba to nkuni lo e ba kun won lowo e ma fi won sile ni ba kan aye gbogbo awon governor to ndari orilede kankan to ndari area kankan oba tin kuni lo e ba kun won lowo o e ma fi won sile ni ba kan aye o olohun e ba sanu won o e ba sanu emi otito ati ododo ti won fi se to fi nation rere olohun ba jogbo e fun won gbogbo awon chairman chairman gbogbo awon councilor gbogbo na la toro fun o wa ko nbe na ododo president wa lorilede Nigeria ma se un ni fraun fun wa o se un la laanu wa e to wa ko fale wa lowo gbogbo ohun to nje wa ni Nigeria ti o ye ko